níbo lo rìnrìn mérèsègbè lọ? Mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ á ti mọ́ ọ gbọ́ gbólóhùn yìí. Ọ̀rọ̀ tó wà nínú ẹ̀ mérèsègbò. Ṣé èébú ni? Tàbí kí ló jẹ́ nílẹ̀ Yorùbá? Ẹ kú ilé ẹ̀yin olólùfẹ́ mi ọ̀wọ́n jùlọ. Ṣé rí mérèsègbò inú gbólóhùn yìí? Oúnjẹ ni o. Orúkọ oúnjẹ ni nílẹ̀ Yorùbá. Mú èrè sègbò. Kí ni èrè? Àwọn míì á máa pè ní ẹ̀wà. Ègbò, àgbàdo la fi ń ṣe ègbò. Mú èrè ló di mérè. Sègbò, se ègbò. Mérèsègbò. Mú èrè se ègbò ló di mérèsègbò. Àmọ́ ẹnìkan ni ó bẹ̀rẹ̀ ìbéèrè yìí wípé níbo lo rìnrìn mérèsègbè lọ? Ohun tèmi lérò ni wípé nǹkan tó mú ẹni yìí sọ bẹ́ẹ̀ ni wípé tá a bá ní ká wo oúnjẹ tá à ń pè ní mérèsègbò yìí dáadáa, a máa gba ọ̀pọ̀lọpọ̀ àkókò. Ká tó se èrè lásán, ó ń pẹ́ kó tó jiná. Ègbò, ọ̀pọ̀lọpọ̀ àkókò ni àgbàdo kó tó jiná, àgbàdo gbígbẹ kó tó di rírọ̀ kó tó fọ́n. Bóyá òun lẹni yìí wá rò pọ̀ wípé ẹni tó bá ti jáde lọ fúngbà pípẹ́ tá à mọ ibi tó lọ tó bá dé, a lè bí wípé níbo lo rìnrìn mérèsègbè lọ? Mo lérò pé ó yé yín. Ẹ mọ̀ wípé Yorùbá ló ní ká sọ̀rọ̀, ká fi nǹkan wé nǹkan. Yorùbá ló láfiwé, Yorùbá ló ní ìfọ̀rọ̀dára. Mo lérò wípé ẹ ti wá mọ̀ lónìí wípé orúkọ oúnjẹ kan nílẹ̀ Yorùbá ni mérèsègbò. Tẹ́ bá ti wá kọ́ nǹkan tuntun lónìí, ẹ dákun ẹ bá ń pín fọ́nrán yìí kó lọ jìnnà. Yorùbá dùn lédè, Yorùbá rẹwà. Wọ́n máa rí yín nínú fọ́nrán mi mìíràn. Àmọ́kẹ́ ọmọ bàbá Bílí ní ìlú òkè ò. Ire o, ẹ ṣé jẹ́jẹ́.